tó bá ti lè jẹ́ kírísítẹ́nì ó lè dépò ọba ní ọ̀dọ̀ wa ń bí. ó lè sún síwájú. ó lè sún síwájú o. torí pé community yìí ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n rán bẹ́ẹ̀. ó sì máa jọba lọ́dọ̀ wa yìí. tó bá sì fẹ́ jọba lọ́dọ̀ wa. tó bá kàn ẹ́. tó o bá jẹ́ kírísítẹ́nì ò lè débẹ̀ o. tó bá jẹ́ kírísítẹ́nì ò lè débẹ̀ o márùn o. olùgbọ́ yìí. ó gbọ́ mi yé. tó bá ti lè jẹ́ kírísítẹ́nì ò lè dépò ọba ní ọ̀dọ̀ wa ń bí. ó lè sún síwájú. ó lè sún síwájú o márùn o. torí pé jímọ̀ wa yẹn. torí pé jímọ̀ wa yẹn. àwọn olóyè láàyè ń bẹ. àwọn olóyè wọn láàyè ń bẹ. ọba láàyè ń bẹ. ọba láàyè ń bẹ. tó yẹ pé tún yídì náà ti ni. tó bá tún jẹ́ pé yídì náà ni. olóyè láàyè tiẹ̀. olóyè láàyè tiẹ̀ lọ́tọ̀. ọba láàyè tiẹ̀. ọba láàyè tiẹ̀ lọ́tọ̀. tó bá ti wá lọ wọnú ẹ̀sìn mi. tó bá ti wọnú ẹ̀sìn mi. tá a bá fi lè mọ̀ pé bẹ́ẹ̀ ló wà. tá a bá ti rí ẹ pé bẹ́ẹ̀ ló wà. ó ti lọ ní. wọ́n sí pé bẹ́ẹ̀ ló wà. wọ́n máa ń ṣe ẹmọ bẹ́ẹ̀. sáyé fún ẹ o tàbí ẹ o. àwọn ẹni pé bàbá kábíyèsí. bàbá kábíyèsí yìí. ìrìn àjò bá ṣe kírun sí wọn lára yìí. ìrìn àjò bá ṣe kírun sí wọn lára yìí. ọlọ́run fún rẹ̀ ló làálẹ̀ fún wa. ọlọ́run fún rẹ̀ ló dìsáyìn ẹlẹ̀ fún wa. ẹ sọrú èèyàn tó kú rí. ẹ sọrú èèyàn tó kú rí. ní community yìí. ní community yìí. tí wọ́n gbé lọ central mosque. tí wọ́n gbé lọ central mosque. táwa kọ́kọ́ kírun. táwa kọ́kọ́ alásàrì kérò wá pọ̀ tó bẹ̀. tí èrò wá dàbí pé yídì là ń kí. a tún aṣọ alukurani kalẹ̀. a tún sọ alukurani kalẹ̀. ká tó lè kírun sí wọn lára. ká tó lè kírun sí wọn lára. bá a pèrò yídì wọn lè pọ̀ tó bẹ́ẹ̀. bàbá pèrò yídì wọn lè pọ̀ tó bẹ́ẹ̀. torí gbogbo ayé ló wà bí. èrò tó tún lè pọ̀ tó bẹ́ẹ̀ ni èrò ọjọ́ àràfà. èrò tó tún lè pọ̀ bẹ́ẹ̀ náà ni tọjọ́ àràfà. èrò tó pọ̀ jù láyé. èrò tó pọ̀ jù láyé. èrò ọjọ́ àràfà ni. lẹ́yìn ọjọ́ àràfà. lẹ́yìn ọjọ́ àràfà. alikiyama ló tún kù. ẹ rí i pé fúnra ọlọ́run náà ló pákéjì bàbá yìí fúnra rẹ̀. fúnra ọlọ́run ló pákéjì bàbá wa. àbá ọjọ́ ti lọ. ọlọ́run bá kẹ́ wọn. ọlọ́run bá kẹ́ wọn. ọlọ́run bá gẹ̀ wọn. má dà lúrú lẹ́yìn wọn. ọlọ́run má dà lúrú lẹ́yìn wọn. má dà lúrú lẹ́yìn wọn. má dà lúrú lẹ́yìn wọn. ọ̀rọ̀ ńlá ni. ọlọ́run ṣàánú wa o. olúwa má dà lúrú lẹ́yìn wọn. àwa ló mọ tó bó ṣe ṣe wa. àwa la mọ bó ṣe ń ṣe wa. ìwọ wá wòran ni. ìwọ wá wòran ni. ọ̀rọ̀ nulẹ̀ lélẹ̀ yìí. ọ̀rọ̀ nulẹ̀ là ń sọ. ẹni tí ó kàn. ẹni tó kàn. tó tún àyè yẹn ṣe. tó máa tún àyè yẹn ṣe. ju bó ṣe ṣe lọ. ju bá yẹn ṣe lọ. ọlọ́mọ sàmúlẹ̀ wa lọ. àwọn náà ti ṣe wọ́n ti ṣe kalẹ̀ bẹ́ẹ̀. àwọn náà ti ṣe kalẹ̀ bẹ́ẹ̀. ìpè lágbájá yìí. ìpè lágbájá yìí. lágbájá yìí. lágbájá yìí. ẹ̀tún ẹ̀yìn mi ṣe o. ẹ̀tún ẹ̀yìn mi ṣe o. Allahu Akbar. ẹ̀tún ẹ̀yìn mi ṣe o. ẹ̀tún ẹ̀yìn mi ṣe o. ẹ má ṣe bàjẹ́ lẹ́yìn mi o. lẹ́yìn ọlọ́run àtànábì. lẹ́yìn ọlọ́run àtànábì. ọba ló tún kàn o. ọba ló tún kàn. bàbá. bàbá. ẹ̀yin ò ní bàjẹ́ o. ẹ̀yin ò ní bàjẹ́.